àpọ̀dùn nínú àpọ̀dùn ayọ̀ ló mọ̀ ṣe wá ní sọdún ìbànújẹ́. mo ní kó wá ní filé rẹ̀ sóde àrùn onífilé rẹ̀ sọ èdè lágbọ́ Ọlọ́run ọba. èyí táyà o Adéníkẹ́ Àyọ̀ká Ayọ̀mídé mo ní ṣe bí wọn ló ń sọjọ́ ibi ló ní. mo ní ilé ló bá wò wó òde ìyàrá ló bá wò wó ọdẹ mo ní mi ò pé ọ síkú mi ò pé ọ sárùn. mo ní rere ló gbó owó rí mo ní rere ló mọ̀ rí lágbọ́ Ọlọ́run ọba. mo lórí ilẹ̀ ọ̀pẹ́rẹ́ mo lórí ilẹ̀ ọ̀pẹ́ sí i o agúnlẹ̀yìn ìjú èyí fúnjọ owó ìbàdí àárín o. mo lórúkọ rẹ̀ ń fọlá orúkọ rẹ̀ ń fi kàn nítorí ó fún gbogbo iṣẹ́ wọn. adá lóye bí òyìnbó àrìn gbẹrẹ bí ẹ̀rín ẹ̀gbẹ́dùn. mo ní ó máa gbóhùn ẹnu mi mo ní ṣe bólúwa lódìrí ẹwà fákúkọ mo ní ṣe bólúwa lódìrí ẹwà fún ọ mo ní ó máa rìn mo ní ó máa rìn gbẹrẹ bí ẹ̀rín ẹ̀gbẹ́dùn o. mo ní ṣèrè wa ní báráyé nínú lágbọ́ Ọlọ́run ọba. mo ní ṣé àwọ̀ǹda lóní kí ọ lóní koríkì rẹ̀ jáde. ó ní tí à ń ké voices wá bá mi kẹ́gbọ́n mi ó ní wá bá mi kẹjẹ́ mi gangan. ó ní lágbọ́ Ọlọ́run ọba olóòní kú ó ní ìwí fún wípé ò nínú olóòní ìdáláàmú tí ń jẹ lẹ́bàá ògiri ó ní wàá pẹ́lá ibi pápẹ́ ṣe pẹ́ ó ní wàá gbọ́ bí olúwọ̀wọ́ tìrìwọ̀ ó ní iṣẹ́ ọwọ́ rẹ̀ onídìíṣẹ́ ó lálékún ọ̀lálékún orí olóòní bẹ́gbẹ́ kó bàtà ó ní rere lọ́jọ́ gbogbo olórí rẹ̀ apẹ́ olórí rẹ̀ apẹ́ sí i o. Àyọ̀ká mo ló dára lọ́wọ́ bí àṣẹ̀ṣẹ̀ yọjọ́ mo ló dára lọ́wọ́ láì fi tí ìpara ṣe mo láwo dàmẹ́nu fún gbogbo ènìyàn mo lákin ló ń bírú ẹ lọ́mọ akínsó ní yeye rẹ̀ gangan àbíwá pẹ̀lẹ́ bí àdàbà mo lákínsó ní bàbá rẹ̀ gangan mo ní jẹ́ ń sáré ṣe wéréwéré jẹ́ ń sáré ṣe wàràwàrà jẹ́ ń jíṣẹ́ tí sẹ́rà wọ̀n dáràn mi. mo lọ́yọ̀ọ́ nílé o mo lọ́yọ̀ọ́ nílé bàbá tó bí ọlọ́mọ gangan àṣẹrí ìfọmọ ìlú ọ̀rá mo rí ọmọ gbóhùn ẹnu mi. mo lá kí rọ́bà fílálẹ́ jọ ọ̀yọ́ ó yẹ ìjà lọ́rẹ̀ kálàfin ọmọ ojú owó yọkọ lẹ́nu abilá tó tó ilé yìí kánìkù mi sọ̀rọ̀ níbi wọ́n ti ní kó lówó gbowó kí wọ́n fa aṣọ tirẹ̀ nù. mo ní sẹ́ kó lè bá da kó lè dá kọ́kọ́ bàlá àfi lè rí oúnjẹ. mo lọ́yọ̀ọ́ mo jò pàṣẹkẹrẹ mọ́dé ọmọ àṣìbá. mo ní babaláwo ló nífá kébìlẹ̀ ń pè yọ ní nílẹ̀ yín ọba tá a rí tá a kápólápó tá a kọ́fà lọ́fà tá a kọ́ pàtà lórí àpáta jí ṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ kì í ṣẹgbẹ́ bàbá ẹni kankan mo ní pé ní sinimá ẹni tí ń fọlá ẹyagi Ọ̀yọ́ ló ní kárín ká sọpá kágbẹ́sẹ̀ ẹ̀kọ́ yẹ̀yàn. mo ní kẹ́ ọba rẹ̀ níṣẹ́ ògbóhùn erin ní ajísọ́lá ọmọ ojú owó yọkọ lẹ́nu. mo lábọ́bà kún bẹ́lẹ́ lédè Ọ̀yọ́ mo ní mo gbọ́wọ́ mi ò tó sísí mo bẹ̀rẹ̀ owó mi ò tó sísí mo láwọn agbẹ́kọ̀ wọ́n ní kí n dọ̀bálẹ̀ mo dọ̀bálẹ̀ yéké mo ní gbogbo èṣù ló di mi lẹ́nu. mo ní mo lọ́yàyà lè fi ìsàlejò lálédè Ọ̀yọ́ o. mo ní ṣe bá ọmọ agúnyàn ń pa fàlejò pupa àṣẹbẹ̀ ń pa fàlejò pupa mo lójú tì mí ojú tàlejò mi ojú tọbẹ̀ nínú àwọ̀ mo ní mo kì í lálédè Ọ̀yọ́ mo ní ṣe bẹ́ẹ̀ lọmọ tí kò gbọ́dọ̀ pa ọmọ táwọn ò gbọ́dọ̀ ṣe òfòkòfò gbọ́dọ̀ dé bá mo ní ṣe bẹ́ẹ̀ lọmọ adábá ẹlẹ́ ọmọ adábá òde àkàndá ojú pa kòkó mọ̀ fọkùnrin ẹni bàjẹ́ wá ń wó gidi kòkó mo ní ṣe bẹ́ẹ̀ ìlàgbàrá òjò tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni mo ní ìran bàbá yín kì í sirú bẹ́ẹ̀ lẹ̀ kì í sígbà Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹni kankan mo lówó lè kó ní Ọ̀yọ́ gangan ló lọ bá Àyọ̀ká mo ní ṣe bólú alódì ẹwà fákùkọ mo lọ kí ni ọlárin ọ̀pọ̀ obìnrin mo ní o máa rìn gbẹ̀rẹ̀ bí ẹ̀yìn ẹgbẹ̀dùn o mo ládára má dàtà náà adára má dàtà náà mo lórí rẹ̀ apẹ́ orí rẹ̀ apẹ́ sí i o mo ní kó wá nífilé rẹ̀ sòdì àrùn nífilé rẹ̀ sọ̀dẹ̀ lágbọ́dọ̀ wọn ọba. ọmọ sẹ́rí ifá o ọmọ mo yòórò ọmọ mo yá láàrí láta ọmọ ewékewé ọmọ egbòkegbò. TNK Voices we wish you happy birthday o long life and prosperity o.